Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí yín pé a kú dédé àsìkò yìí o ẹ̀yin ọmọ aládé. Mo kí gbogbo ẹ̀yin tí a jọ ń pè fún ìjàǹgbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Mo kí yín o ẹ kú iṣẹ́ takuntakun. Ọba mi Èdùmàrè á san gbogbo alẹ́san rẹ̀ o. Gbogbo iṣẹ́ ọwọ́ wa lórí ìpè fún orílẹ̀-èdè Yorùbá yìí gbogbo ẹ̀ lÓlódùmarè máa san fún wa o. A ní ṣe àṣedànù lágbára adẹ́dà àṣẹ̀dá. Nígbà tí orílẹ̀-èdè náà bá dé, wọn ò ní sọ pé akọni lọ obìnrin yẹn lọ, wọn ò ní dìde ìṣẹ́jú méjì fún wa o. Gbogbo wa náà làjọ máa débẹ̀. Ọwọ́ tó ṣẹ́gun sí ló máa jẹ́ o lágbára Elédùmarè a ní ṣẹ́kú. Gbogbo àwọn èèyàn wa tí a dẹ̀ torí tiwọn náà dìde àti tara wa wípé ká gbára wa kúrò nínú oko ẹrú, pé ipòkípò tí ìbáwùká wà lónìí, ilé wa ìlú wa ló yẹ kí gbogbo ẹ̀ wà. Ọlákọ́lá ìbáwùká ní lókè òkun lénìí, ilẹ̀ wa orílẹ̀-èdè wa ló yẹ kó máa jàǹfààní ẹ̀. Ọba mi Èdùmàrè á gba orílẹ̀-èdè Yorùbá yìí fún wa lágbára adẹ́dà àṣẹ̀dá. Ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé lórí ètò ẹgbà yìí ẹ̀wò ẹ bá wa dá sí àwọn fídíò lọ́lọ́kanjọ̀kan la máa mú wá fún yín. Orí ètò náà la tún wà ní ti òwúrọ̀ yìí níbi tí a tún fẹ́ fún yín ní àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí a ń pè ní location 419. Ẹ̀yin olólùfẹ́ mi, arábìnrin kan ló jáde o tó tú àṣírí Godwin Akpabio, Minister of Niger Delta Affairs. Òun ni obìnrin yẹn jáde ó tú àwọn àṣírí kan nípa arákùnrin yìí. Ṣe mọ̀ pé à ń sọ náà wípé àwọn olóṣèlú ilẹ̀ kóòtù òjíire, olóṣèlú Nàìjíríà lápapọ̀, àwọn náà ni wọ́n bá wa débi tí a dé lónìí tó fi di pé gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá, èyí tí ò dolóṣónú wọn, èyí tí ò di yahoo nú wọn, ó ti sá kúrò nílé, ó ti lọ kó sínú ó ti lọ bọ́ sínú àgbábú omi tí yẹn ti bómi lọ. Àwọn míì wà níbi tí wọ́n ti ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ látàrí wípé ìjọba Nàìjíríà wọn ò pèsè iṣẹ́, wọn ò pèsè ààbò, wọn ò pèsè jíjẹ, wọn ò pèsè mímu fún wa ní orílẹ̀-èdè náà, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè yìí ó ń ṣọ̀fù wàrà, ó ń ṣọ̀fù oyin, the giant of Africa Nàìjíríà, ṣùgbọ́n àwọn ni poorest country ní the whole world, ní gbogbo àgbáyé. Àwọn ló tálíkà jù, àwọn ló tòṣì jù. Bẹ́ẹ̀ náà ni ojú tí wọ́n tẹ̀ wá fi wo Nàìjíríà lọ́wọ́ yìí kì í ṣojú tó dára, kì í ṣojú tó sunwọ̀n. Àgàkàn tó bá lọ rí pálí mọ́ ẹ lára pé ó ti ẹ̀jọ́ ọmọ Nàìjíríà, ẹnìyẹn kẹrùn àṣàmì egun ni o. Wọ́n máa treat èèyàn bí wọ́n ṣe ń treat ìgbọ̀nsẹ̀, bí ìgbẹ́ tó yẹ pé tó bá ta báyìí lọ́wọ́ àgbówó yẹn dájú. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń treat Nàìjíríà báyìí. Nàìjíríà ò jámọ́ kankan mọ́ lágbàáyé. Ẹ̀yin èèyàn wa kò sí nǹkan náà tó kù jù pé ká kúrò nínú orílẹ̀-èdè náà. Ẹ̀yin èèyàn mi, ṣùgbọ́n àwa táwa sọ pé a fẹ́ kúrò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kó dá wa lójú pé àwọn onílẹ̀ wọ́n bá wa rin ìrìn àjò yìí o. Wọ́n dẹ̀ bá wa ń jà fitafita. Àwọn onílẹ̀ gan ń bínú, wọ́n ń bínú sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dẹ̀ ń bínú sí àwọn ọmọ Yorùbá kan nítorí pé wọ́n ti gbàbọ̀dé fún wa. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ láàárọ̀ yìí, bí kò ṣe wípé akọ̀dúpẹ́ lọ́wọ́ Olódùmarè náà ni pé ìrìn àjò yẹn kò dá wa dá. Ó ń tú àṣírí àwọn olóṣèlú yìí lójoojúmọ́. Àṣírí wọn dẹ̀ ń tú every blessed day la fi ń mọ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ fúnra wọn gan tó ń create awareness fún wa láti fi mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibi tí a lè gbọ́kànlé, kì í ṣe ibi tí a lè sọ wípé àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀gbọ́n tí arábìnrin yìí sọ. Nobody makes any payment in NDDC without Godswill Akpabio's approval. When we first came to NDDC, on the day of going for the inauguration, he told me in the car that, Madam MD, if you don't do what I say, the same pen with which I used to sign your letter, it will be the same pen that I will use to remove you. He said the first thing I should do when I get to Port Harcourt is to change the dollars in the NDDC account. I was scared to do that. After that, he came to Port Harcourt 2 days after the inauguration. He said the first thing I should do is to make sure I change the dollars. I should remove Mr. Kaltungo
from being legal and send him on compulsory retirement, that we cannot have a northerner be the head of the legal team, of the legal unit. He said I should remove all the other directors that refused to take his instruction during the time of Mrs. Agwagaga. That was the predecessor before I came. So he came also with a draft, which I've submitted, with a draft letter that I should write and put it on my letterhead, implicating Senator Nwobushi for collecting contracts in NDDC. I told him that I will not, I'm a lawyer, and that whoever alleges must prove. The fact that Senator Nwobushi is giving us trouble as IMC, you remember also that they did not recognize the IMC. I said I will not do that letter. He said I was ungrateful and I refused to do the letter. Dr. Cairo now said that he will do the letter. If Akpabio tells him to kill, he will kill before he asks, why did he kill? I said, for me, I will not do the letter. At that place, there was Mr. Etiebet, who was the only staff of the NDDC that was present at that meeting. When he finished, he now asked Dr. Cairo to go and send for the letter-headed paper from the office. They now sent for the letter-headed paper. Dr. Cairo now did the letter, which I've also submitted to the committee, alleging that Senator Nwobushi had contracts. Then he said, I must sign the cover letter. I said, if I sign any document from me seen by Mr. President, he will believe every line of it. So I will only write that the EDP, who should know about projects, has gone. The next thing that he told me, he said, I must make sure that all these people leave and that the procurement, because apparently Akpabio, before I came, when himself and Festus Keyamo were ministers, their first meeting at the commission, he was awarded 30 contracts for distilting and water hyacinth. Mr. Linus, who was the director finance, refused to sign because it did not follow due process. He also said that I should implicate the chairman of the House Committee, because the chairman of the House Committee had gone to Ondo State for a meeting to plan against him. Water hyacinth and distilting. They said that the budget for water hyacinth and distilting was, I think, for about 3 to 5 billion. I'm not sure exactly how much. But that the NDDC, before I came, had overstretched itself to about 50 billion for water hyacinth and distilting. And so the National Assembly had written us, they have it also, they had written us that we should not pay for anything like that. He said, and guess what? Akpabio never signs any documents. He will always refuse to sign, but he will tell you to go and commit the fraud. For instance, he told me to go and raise a memo and give an emergency contract for flood victims. He wanted me to take an oath. He has denied that, but I want to say today, he told me up to 3 times until we had a reconciliation meeting at the villa in the house of Mr. Sadiki Abba, who is the SA to the president on domestics. In that meeting was Alhaji Mekano. He said the only condition was if I take the oath. I refused to take the oath, and I did not take that oath. And I will never take the oath from him. So he said he was going to remove me. He started a campaign of calumny against me. He said I did not answer him because the facts will speak for itself. Now, to end this matter about the procurement process, I refused to go with him to deceive Mr. President at the FEC meeting, because the Procurement Act says if I contravene any section
of the Procurement Act is 5 years imprisonment without an option of fine. So if I go and say they should pay for the process, if you see, they say it's for 2020 budget. Akpabio went to get the approval from FEC. The 2020 budget has not even been discussed by the National Assembly till today. The 2020 budget has not been passed. However, he lied to FEC, which is the greatest embarrassment in this country, for a budget that has not been passed, for an approval to be given for that procurement. I refused to go because he wanted me to send the money for the procurement to the ministry to implement the forensic audit. I refused. I am challenging him to deny any of these allegations because I have to round up for you people. But all the facts and all that I've said are all written in my document. Video náà ni ẹ̀ṣẹ̀ ìwòtán yẹn o. Ẹ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ń bẹ̀ yẹn. Ṣe ráṣìírí wọn. Ṣe rí bọ́n ṣe ń tú àṣírí ara wọn síta. Kò tí ì pẹ́ púpọ̀ tí mo rí fídíò kan níbi tí arákùnrin kan ti ń ké pé honorable kan ló fẹ́ pa òun náà honorable bíi tiẹ̀ náà fẹ́ pa. Honorable minister àti ìbí náà tó fẹ́ gbẹ̀mí ẹ̀ tí wọ́n jọ ń pariwo ara wọn kiri. Ẹ̀yin olólùfẹ́ mi, èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí fídíò yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé abala ẹgbà yìí ẹ̀wọ̀ ẹ bá wa dá sí láwà níbi tí ẹ ti máa wo fídíò tẹ́ máa sọ ẹ̀dùn ọkàn yín ní lórí. Òun náà lẹ́sẹ̀ ìwòtán yìí ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ sọ bó bá ṣe rí lọ́kàn yín kẹ́ jẹ́ kí àwọn ẹlòmíì tó bá tún máa wo fídíò yìí wọ́n tún rí ẹ̀kọ́ kọ́ látara ọ̀rọ̀ tí ẹ bá sọ. Ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ mi. Lágbára Elédùmarè bí ògo ṣe jẹ́ tọ́lọ́run ọba a máa dé ilẹ̀ lérí wa o. Lágbára Elédùà bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ àwa la máa borí wọn. Èmi ni mo máa rẹ́yìn Nàìjíríà lágbára dẹ́dà ṣẹ̀dá. Nàìjíríà ò ní rẹ́yìn mi o. Èmi ni mo máa rẹ́yìn àwọn olóṣèlú Nàìjíríà tá a fi máa gba Yorùbá nation. Ẹ̀yin àti èmi yìí lájọ máa rẹ́yìn Nàìjíríà o. Nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀ Nàìjíríà ò lọ́jọ́ ọ̀la fún wa. Kọ́ra àwọn ọmọ wa ká má tí ì sọ̀rọ̀ àwọn tó ṣe ń wed tó tún sì máa bára wọn sùn máa fúnra wọn lóyún ọmọ tó máa bí tá a bá tètè fọwọ́sowọ́pọ̀ ká tètè rẹ́yìn Nàìjíríà ọmọ yẹn ò ní kò ọmọ yẹn ò lọ́jọ́ ọ̀la kankan o. Kí tí ẹ̀ tún ṣe lè tán ti pa history rẹ̀ ní school yìí. Àwọn ọmọ wa àwọn brother wa àwọn sister wa wọn ò ṣe history mọ́ o. Àwa ilá tẹ̀ ṣe mọ́ history díẹ̀díẹ̀. Àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ò ní mọ̀ nǹkan kan o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ́ra pé wọ́n fẹ́ jà fógún ìbí wọn kò sí tó jọ o. So ìdí ẹ̀ nìyẹn tí èmi àti yín gbogbo nǹkan tẹ́ ẹ bá mọ̀ pa lè ṣe ní ìkágbára wa tá a lè fi jàjà bọ́ tá a lè fi bọ́ lọ́wọ́ Nàìjíríà oníkẹjá ṣe o. Ẹjá mú ṣe ní kíákíá lẹ́tà lẹ́lẹ́ máa kọ ni ẹ máa kọ petition yẹn. Ohunkóhun tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe tẹ́rí gbé eléyìí náà Olódùmarè fún mi lẹ́bùn eléyìí láti lè fi jàjà gbára fún ìran mi. Ẹjá jọ ṣe o kó tó pẹ́ jù. Ṣé ẹ rí èmi àti yín tá a bá gba Yorùbá nation yìí tá a bá gbà ṣe ra àwọn ọmọ wa tó ń bọ̀ wọ́n máa sọ́fà o. Wọ́n máa sọ́fà o. Torí pé àwọn olóṣèlú yìí àwọn ọmọ wọn ń wò wọ́n bó ṣe ń ṣe o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo wọn pátá inú ẹgbẹ́ òkùnkùn ni gbogbo wọn wà o. Òkùnkùn dẹ̀rẹ́ kò nífẹ̀ẹ́ ìmọ́lẹ̀ o kò tiẹ̀ fẹ́ rí. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tó bá ti ń lọ àwọn ọmọ wọn náà tó máa fi síbẹ̀. Ó ti yé àwọn náà tó máa fi síbẹ̀. Wọ́n á tún continue iṣẹ́ ibi tí bàbá wọn ń ṣe. So ibẹ̀ láti ń sọ fún yín pé ìran Yorùbá ò lọ́jọ́ ọ̀la pẹ̀lú àwọn olórí tó wà ńbẹ̀ ń sìn tó jẹ́ pé wọ́n ti sọ di oyè ìdílé jẹ́ kí ìwọ náà jẹ́ ti ẹni. So ìdí nìyẹn o tá a fi ń pariwo sí gbogbo ẹ̀yàn ọmọ aládé wípé ká fi ọwọ́ sowọ́pọ̀ ká jọ jàjàǹgbara yìí ká kúrò lórílẹ̀-èdè búburú yìí kí ìran àwọn ọmọ wa kí wọ́n lè lọ́jọ́ ọ̀la kí wọ́n lè ní ìgbáyé gbádùn kó lè máa dúpẹ́ lọ́wọ́ wa ní gbogbo ọjọ́ ayé wọn gbogbo. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣé mo dúpẹ́ o ó dàbọ̀. Ẹ má gbàgbé o ẹ subscribe kẹ́ lè máa mọ bó ṣe ń lọ. Ẹ bá mi share ètò yìí ẹ ṣé mo dúpẹ́ o.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtọ̀ṣọ́ oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùà.